kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹwàá nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olórí elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi orúkọ àwọn tí wọ́n gbámú síkún fún lórí àkọlù tó wáyé lọ́wọ́ hànde. Olùdíje kan sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ pé àwọn gómìnà lápá àríwá kò ṣe bíi tàwọn gómìnà ilẹ̀ Yorùbá láti lè fi wagbo dẹ́kun ìmẹ́ ètò ààbò. Àwọn oníṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ sí rawọ́rasẹ̀ síjọba láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n nípa ṣíṣàmúlò ìṣẹ̀ṣe fi gbógun tìmẹ́ ètò ààbò. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà támọ̀ sí NANS ò ní wọ́n ti ń fọhùn sóde kọrọ ojú síjọba orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ní kò sówó níta lórí ìyanṣẹ́lódì ti ẹgbẹ́ ASUU. Lọ́wọ́ kan náà ń ṣe ni àwọn èèyàn agbègbè kan nípínlẹ̀ Katsina ti bẹ̀rẹ̀ sí káyà sókè látàrí báwọn agbébọn ṣe ń ṣàkọlù lọ́sàn-án gangan. Àwọn agbébọn eléyìí tó ṣàkọlù sí ọkọ̀ ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna ti padà tú èèyàn 7 míì sílẹ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ti ráwọ́ tó àwọn èèkàn kùgbù kan tó jí ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn amúlùdùn, ọkùnrin kan tó pẹ̀ ń jẹ́ Dèrèlé òun ló ti padà yọrẹ̀ kúò lára àwọn igun ìṣàwòrán àwọn Bobrisky àti James Brown. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú tilẹ̀ òkèèrè, Ruto ló léwájú lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ìkéde àwọn tó díje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Kenya. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City ti sọ pé òun kábàámọ̀ póun ò buwọ́ lu ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan wá sínú ọkọ̀ náà. Kí n tó kẹ́kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ má gbàgbé lójú òpó YouTube wa ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńgẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Adarí tó wà fétò ààbò nílẹ̀ yìí, ẹni tí ṣe ọ̀gágun Lucky Irabor, òun ló ti padà fọhùn sóde nípa àwọn tí wọ́n ráwọ́ tó síkún lórí ohun tó ní ṣe pẹ̀lú àkọlù tó wáyé nílé ìjọsìn kan tí wọ́n pè ní St. Francis Catholic Church tí ń bẹ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ bá gbàgbé, àkọlù náà ló wáyé ní àwọn àsìkò kan eléyìí tó mú ẹ̀mí èèyàn tó ju bí 40 lọ dání, táwọn èèyàn míì sì farapa. Nínú àìṣàfilédè àwọn tí wọ́n gbámú síkún ọ̀hún ni wọ́n ti forúkọ ọkùnrin kan tó ń jẹ́ Idris Ojo, ọmọ ọdún 37 hànde eléyìí tí wọ́n gbámú lágbègbè Ayétòrò ní ìpínlẹ̀ Ondo, tó ń ti bí wọ́n ṣe ní ó jẹ́ ìkànkùgbù lára àwọn ọmọ ikọ̀ ti ISWAP tí ń da ìlú láàmú. Lọ́wọ́ kan náà ni wọ́n tún gba Jimoh Ibrahim mú pẹ̀lú ẹ̀ tó jọmọ ọdún 39. Ìròyìn tún ṣàfihàn síwájú pé àwọn míì tí wọ́n tún gbámú ní Abdulmalik Omeiza, táwọn míì ń pè ní IBN Malik, tó ń ti Mọ̀mọ́ Abubakar, Aliyu Itoba àti Anwar Onímísì. First interactive session between men of the Nigerian military and media executives in Abuja. The objective here is to foster increased collaboration with the media to end terrorism. The Chief of Defense Staff, General Lucky Irabor, makes some disclosures on some arrested terrorists, including those responsible for the June 5th Catholic Church attack in Owo, Ondo State. He says investigations are still ongoing and the manhunt is still on to arrest and bring all perpetrators to book. It's my pleasure to also let you know that starting with the Owo church attack
we have arrested those behind that dastardly act. It was my intention to present them to the public, but of course, because of certain, investigations were still carrying out, I had to, on the last count, change my mind in that. Otherwise, I would have brought them here for you to see them. But I'd like to say that in due course, you will see them. Not just those ones, but of course, those who have been at the heart of very daring attacks, those who have turned themselves to men of evil. But that's not all. Irabor and other officials explain how the Nigerian military is making quick wins, including long-term strategies to secure the nation. Let me say that it's not just only the armed forces that were involved. The DSS, the police, and of course other intelligence agencies were part and parcel of the effort to apprehend these criminals. As the interaction intensifies, there is an increased call for media practitioners to shun one-sided media reportage of terror attacks. Olùdíje kan sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Democratic Party ADP ìyẹn Sanni Yabagi ló ti padà fọhùn sóde níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé níléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ṣàlàyé pé àwọn tó jẹ́ gómìnà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà kò múṣẹ́ ṣe tó bíi tàwọn gómìnà tó wà lápá ìwọ̀ oòrùn gúúsù tí í ṣẹlẹ̀ Yorùbá láti lè fi gbógun ti ìmẹ́ ètò ààbò. Ó ṣàlàyé síwájú pé ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ ń mú iṣẹ́ ṣe bíi tàwọn gómìnà ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà. Ìmẹ́ ètò ààbò eléyìí tó ń fi apá àríwá lápè kì yóò tó bẹ́ẹ̀. Bákan náà ló ṣàlàyé pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò táwa yìí ló ti sapá kan jà mọ́ tó sì gba ohun tí èèyàn mú akitiyan ṣàlè lórí. Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ti padà fọhùn sóde léyìí tí àwọn adarí oníṣẹ̀ṣe lápá ti ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí rawọ́rasẹ̀ síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń tàwọn gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo láti kọ́wọ́ tì wọ́n lẹ́yìn kí wọ́n lè fi gbógun ti ìmẹ́ ètò ààbò nípasẹ̀ ìlànà ṣẹ̀ṣe tìbílẹ̀dé. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú lásìkò tí wọ́n fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti fọhùn sóde nípasẹ̀ ẹni tí í ṣe ọba Babátúndé Sàlíù ti ẹlẹ́bọ kejì ti Òwòrò Òṣòkì nípínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti ṣàlàyé pé gbígbógun ti ìmẹ́ ètò ààbò Nàìjíríà lásìkò yìí ló gba akitiyan tó ju tàtẹ̀yìnwá lọ, tó sì jẹ́ pé ó tún yẹ kéèyàn ṣàmúlò àwọn ọ̀nà tuntun míì tí í ṣe ọ̀nà ṣẹ̀ṣe tìbílẹ̀dé láti lè fi gbógun ti ètò ààbò eléyìí tó mì lórí lọ́rùn kí ohun gbogbo lè padà dúró. Ó fi kún wípé àìfi ọwọ́ kí àwọn oníṣẹ̀ṣe lẹ́yìn láti lè fi gbé àwọn ìgbésẹ̀ látọ̀dọ̀ ìjọba ó ní kò jẹ́ kí àwọn tó ní ṣe pẹ̀lú ètò ààbò kó ti rodò lọ mumi láti ẹjọ́ yìí. Bákan náà, ẹgbẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí National Association of Nigerian Students (NANS) ni wọ́n ti padà fọhùn sóde tí wọ́n sì ń nàka àbùkù sí mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí ẹni tí a mọ̀ sí Festus Keyamo lórí àtẹ̀jáde ọ̀rọ̀ tó sọ jáde nípa ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pé kò sí owó tí wọ́n tún lè yá lásìkò yìí tíjọba ò sì lówó kankan láti san lórí bí ipò nǹkan ṣe dé dúró pẹ̀lú bí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ti ASUU tá a mọ̀ sí Academic Staff Union of Universities nílẹ̀ yìí ṣe yanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ ti akẹ́kọ̀ọ́ ọ̀hún ló ń fapá jánú tó sì ń korojú sí eléyìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ohun tí kò múnádóko rárá. Ó ṣàlàyé síwájú nípasẹ̀ ẹni tí ó jẹ́ ẹni tó délé fún ààrẹ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ ó ṣàlàyé wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè yìí pẹ̀lú bí àwọn adarí ilẹ̀ yìí ṣe ń sọ pé kò sí owó lóde àmọ́ tó jẹ́ wípé ń ṣe làwọn akẹ́kọ̀ọ́ túbọ̀ ń jókòó sílé láti ìgbà tí ó ti di pé rògbòdìyàn ìfapájánú àwọn tó jẹ́ olùkọ́ àwọn tó ti ń wáyé. Ẹni tó fọhùn sóde ọ̀hún ti ṣe igbákejì ààrẹ ẹgbẹ́ NANS ìyẹn Odiahi Thomas. Òun ló fọhùn sóde tó sì ṣàlàyé ọ̀rọ̀ nílùú Àbújá lórí ìgbésẹ̀ ìjọba eléyìí tí kò múnádóko.
exceed this August. So it is not easy. We have been able to enforce. The students have been out of school due to inability of the federal government and ASU to reach a common agreement that will bring the strike embarked upon by lecturers. The Minister of State for Labour and Employment, Festus Keyamo, has argued on national television that it is unrealistic for the federal government to borrow money to end the month-long strike. The minister has come under attack from both online and offline users who accuse the federal government of not being serious about funding education. The National Association of Nigerian Students says the minister should not be taken seriously for making such comments. Maybe, I don't know why Festus Keyamo made that statement. Maybe the product he was trying to sell he found it difficult to and had to, opt for that option. But as it is, except the government comes out tomorrow to tell us that they are no longer capable, that they can no longer provide education, which is part of the basic amenities they should be providing. So we would not take the position of Festus Keyamo serious. The student body has also disclosed that the current leadership of the association is in the process of transiting power to the next administration. It says it has arrived at a constitution that will ensure only students vie for leadership positions. Before, where a president or anybody can just come and then decide to leave whenever he or she likes. It is no longer so. Constitutionally now, a now president cannot stay more than 13 months. 12 months officially, then if you 3 months grace period, it is a total of 15. So as it is now, we are expecting that at least the convention is certainly not going to exceed this August. So it is not easy. We have been able to enforce. The students' union pledged to continue to. Àwọn èèyàn Sábóngídá ní agbègbè Magudawa quarters tí ń bẹ ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fapá jánu tí wọ́n sì ti ń wà ní inú fu àyàfu lásìkò tó di báwọn agbébọn tún ṣe àkọlù lọ́sàn gangan. Ìròyìn ṣàfilédè ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró kan ṣe báwọn oníròyìn sọ̀rọ̀ wípé ń ṣe làwọn agbébọn tún ṣe àkọlù ságbègbè náà ní nǹkan bí aago kan àbọ̀ ọ̀sán, eléyìí tí wọ́n sì ń tọpinpin àwọn darandaran ní agbègbè ọ̀hún. Ó ṣàlàyé pé ṣáájú ni àwọn agbébọn ti ń kọ àwọn ìwé ránṣẹ́ eléyìí tó ń ṣàfihàn ohun ìpaniláyà lágbègbè náà, eléyìí tí wọ́n sì wá ń ké sí ìjọba tó ń tàwọn elétò ààbò láti túbọ̀ múṣẹ́ ṣe lásìkò yìí kí wọ́n lè fi dáàbò bo àwọn èèyàn agbègbè ọ̀hún títí ó ti ń káyà sókè. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó ṣàkọlù sí ọkọ̀ ojú irin eléyìí tó wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún tá a wà nínú èyí ní Kaduna ni wọ́n ti padà tú àwọn èèyàn míì sílẹ̀ tí iye wọn jẹ́ 7 níye. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé àwọn 7 míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ ọ̀hún ó ní wọ́n ti fi orúkọ wọn sóde, léyìí tí wọ́n ní lára àwọn tí wọ́n tú sílẹ̀ ọ̀hún ní ẹnìkan tórúkọ rẹ̀ jẹ́ Ajia Aisha Azan tó jẹ́ ọmọ 60 ọdún tó jẹ́ obìnrin. Ìròyìn tún ṣàfilédè lórí Fatima Abubakar Garba tó ń jẹ́ ọmọ ọdún 7, Imran Abubakar Garba tó jẹ́ ọmọ ọdún 5 tó ń ti Zainab Abubakar Garba tí òun náà tó jẹ́ kékeré wọn tó ń ti jẹ́ ọmọ ọdún 1 ààbọ̀. Ìròyìn ṣàfilédè ẹ̀ tí wọ́n ti àwọn míì tí wọ́n tú sílẹ̀. Bákan náà ló ṣàfihàn wípé nínú èèyàn 42 tó wà lákọlò àwọn agbésùmọ̀mí ọ̀hún tẹ́lẹ̀ wọ́n ti padà já wálẹ̀ sí 45 báyìí, eléyìí tí wọ́n sì ń wà lákọlò àwọn ajínigbé tó ṣàkọlù sọ́kọ̀ ojú irin lóṣù kẹta ọdún yìí. Ẹ̀wẹ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo ti fojú àwọn ajínigbé kan dé eléyìí tí wọ́n jí adarí ìlú gbé. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ló fojú wọn léde lásìkò tí wọ́n ń ṣàlàyé àkọlù eléyìí tí àwọn èèyàn wọ̀nyí ṣe. Wọ́n ráwọ́ tó àwọn 6 ọ̀hún eléyìí tí wọ́n ní wọ́n jí adarí agbègbè kan tó pẹ̀ jẹ́ olóyè Mukaila Bello àtàwọn 3 míì gbé lásìkò tí wọ́n rìnrìn àjò lópòpónà Ọ̀wọ̀ sí Ìkàrí Àkókò. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé agbègbè abúlé Àgọ́ Páànù ni wọ́n ti ráwọ́ tó wọn tí wọ́n sì ṣekú pa dírẹ́bà ọkọ̀ eléyìí tó ń gbé wọn lọ lásìkò náà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ló ṣàlàyé pé nípasẹ̀ ìfimúfínlẹ̀ àti akitiyan wọn ni wọ́n padà fi ráwọ́ tó wọn. Èyí gan ni àgbéta tí ẹni tí ṣe ọ̀gágun fúnkọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo Adétúnjì Adélẹ́yẹ tó fi sóde lórí eléyìí. In connection with last Thursday's abduction of a traditional ruler, High Chief Mukaila,
and 3 other persons. The kidnappers allegedly demanded the payment of a 50 million naira ransom. Reports say that the families of the victims pleaded with the kidnappers to reduce the ransom. Family members eventually confirmed that the traditional head and the 3 other persons were released last Saturday, but they were silent on whether ransom was paid. The commander of the Mãssåcrë Corps gives details about the arrest. We were able to recover clothes, beads, and shoes of the victim from 2 of them who led us to the hideout of the remaining 4. So we still have about 3 others, according to them, at large, but we've been able to successfully find out the location of the remaining culprits. And as we talk now, the victims are alive, they are in good condition. Meanwhile, over 160 persons, mainly youths of northern extraction, have been apprehended by the Mãssåcrë Corps. They were said to have come into the state in these 2 trucks loaded with cows and motorcycles. Our stop and search team saw these 2 trucks and they told them that they were on their way to Ondo State with cows. But on careful examination, we found out that they carefully concealed about 40 motorcycles with over 100 people lying down beneath the motorcycle. So we questioned where they were going and why they parked themselves and why they were avoiding the glare of people. And they said they were coming to Ondo State, Akure, and that upon interrogation, all of them do not have any address, nobody invited them, and we are becoming curious about this invasion. The chairman of the Hausa community in Ondo State has distanced himself and his members from the travelers. Ìlú mọ̀ọ́ká kan eléyìí tó wà ní ìgbọnnu amúlùdùn nílẹ̀ yìí ìyẹn Dérelé Ẹdùn òun ló ti padà yọ ara rẹ̀ kúrò nínú ọwọ́ àti ojú tí wọ́n fi ń wò ó lórí bí ó ṣe ń múra eléyìí tí wọ́n fẹ́ máa kó èrè ibi yí òbí rẹ̀ lára pẹ̀lú àwọn bíi Bobrisky àti James Brown. Ó ṣàlàyé pé ìlànà ti tòun eléyìí tí òun dìmú ló ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú amúlùdùn àti wípé òun ti wà lẹ́nu iṣẹ́ láti nǹkan bí ọdún 1994 eléyìí tí ìkànnì ojú òpó ayélujára gbogbo kò tí ì dé. Wá ṣàlàyé nígbà tí ó ń tàkúrọ̀sọ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé kí wọ́n má ṣe fi òun wé àwọn bíi James Brown àti Bobrisky nítorí àwọn máa ń múra lọ́nà tó jẹ́ pé wọ́n fi pàfiyèsí wọn nípa wíwọṣọ lọ́nà ẹ̀yà òdì kejì ẹni. Nínú ìròyìn tó jẹ́ ti ilẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ Kenya William Ruto òun ni ó léwájú báyìí nínú ìbò eléyìí tí wọ́n ń dì lọ́wọ́ nílẹ̀ náà gẹ́gẹ́ bí àgbéta iye òǹkà iye ìdìbò eléyìí tí wọ́n sì ṣàgbéta rẹ̀ nílẹ̀ Kenya. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ó ní ìbò eléyìí tó ti rú gọ́gọ́ tó sì lè lọ bí mílíọ̀nù kan lásìkò yìí eléyìí tí ó sì ń ṣàfihàn wípé ẹni tí í ṣe William Ruto ní ààrẹ rẹ̀ kò ṣe bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún tó ń ti bí ẹlòmíì eléyìí tó wà ní ìpele kejì sí i torúkọ ẹ̀ ń jẹ́ Raila Odinga tó ń ti ẹlòmíì tó tún jọ kópa tó ń wà níbi ipò kẹta nínú ìdíje náà ìyẹn George Wajakoya àti ẹnì kẹrin wọn eléyìí tó náà ń jẹ́ David Waigiya. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ètò ìdìbò nílẹ̀ Kenya òun ló jẹ́ pé ó ti wá sọ́wọ́ òpin báyìí. Nínú ìròyìn tó jẹ́ ti eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City ló ti padà ń jẹ̀ka àbámọ̀ lórí bí kò ṣe ti buwọ́lu ríra ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Nàìjíríà kan. Ìròyìn ṣàfilédìí ẹ̀ níbi tó ti ń ṣàlàyé lásìkò tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì eléyìí tó jẹ́ Rangers tí wọ́n ti jọ wákò ìyẹn Brentford tí wọ́n ti jọ wákò níbẹ̀rẹ̀ sáà ìdíje ti English Premier League níbi tí wọ́n ti jọ gbá ọ̀mì ayò méjì. Ó wá ṣàlàyé pé òun kì bá ti mọ̀
kóun ti ra ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nì eléyìí tóun ti ń fojú sọ́nà sí ẹni tí í ṣe Adémọ́lá Lukman. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ń tẹ̀ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé olórí elétò ààbò nílẹ̀ yìí ti fi ojú àwọn ọ̀daràn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tó ṣàkọlù sí ilé ìjọsìn ní Ọ̀wọ̀ hànde. Mo tún mú wá fún yín pé olùdíje kan sípò ààrẹ ti sọ pé àwọn gómìnà apá àríwá kò ṣe bíi ti àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti gbógun ti ìmọ̀ ètò ààbò. Mo tún kà á fún yín wípé àwọn oníṣẹ̀ṣe ti ń béèrè fún àtìlẹ́yìn tó gbọngbọ́n ìjọba fún ọ̀rọ̀ ìmọ̀ ètò ààbò lásìkò yìí. Ẹ tún rí gbọ́ pé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí náà ti ń kórojú sí Kẹ̀yámù àtijọba àpapọ̀ lórí bí wọ́n ṣe ní kò sówó níta. Mo tún mú wá fún yín wípé àwọn èèyàn agbègbè kan nípínlẹ̀ Katsina ń fapá jánu tí wọ́n sì ti wà nínú ìpòrúurú ọkàn lórí àkọlù àwọn agbébọn lọ́sàn-án gangan. Ẹ tún rí gbọ́ wípé àwọn agbébọn tún ti tú àwọn èèyàn méje míì sílẹ̀ kúrò nínú ara àwọn tó wà nínú àkọlù ọkọ̀ ojú irin tó wáyé lópòpónà Àbújá sí Kaduna. Mo tún kà á fún yín wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ráwọ́ tó àwọn afurasí kan eléyìí tí wọ́n jí olórí àgbègbè kan gbé ní Oǹdó. Nínú ìròyìn amúlùdùn, ẹ̀rí gbọ́ pé Dérelé ló ti ní kí wọ́n yọ òun kúrò kí wọ́n má sì ṣe fojú kan náà wo òun àti Bobrisky tó fi mọ́ James Brown. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé Ruto ló ń léwájú nínú àwọn tó ń díje fúnpò ààrẹ lọ́wọ́ nílẹ̀ Kenya. Nínú ìròyìn eré ìdárayá, ẹ̀rí gbọ́ pé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City ló ti wípé òun kábàámọ̀ wípé òun ra ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń jẹ́ Lukman. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló káròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣẹlẹ̀ tó ń pè mí, ó dìgbà kan náà ká tó fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV.